19th of July is most lovable day that may best deliver in the month of July. That is why most skilled, flourish, pretty like an angel and madame to la born. Today's 19th of July, happy belated birthday to you, Mrs. Eniola Oluwabukol Abib Oladapo, Musi Abiola Owu Mama Shimilo. Woman tuntun rẹ lónìí ó aṣọdún mọ́dún báyìí ní ṣàwọ̀ aṣọdún mọ́dún àṣùrù mọ́rò báyìí ní ṣàwọ̀ àṣùrù mọ́rò bó ṣe ṣọdún tuntun rẹ lónìí yóò mọ yẹ kò ní yẹlẹ wà nípa ọfọdún yìí ṣàṣìmọ lọlọ olódùmọ̀rì bó ti mọ̀ rẹ fún ọ mọ̀ gbọ́. ẹ̀yin lábọ̀ ní ṣó ńlá ọ̀yàn pàtàkì láwùjọ mọ̀ ló ké pè mí lónìí òmìnirí ọmọlájà ó ń pe ní ọlá Olúwabùkọ́lá Àbẹ̀bí Ọládàpọ̀ ó ní ọjọ́ ìbí rẹ̀ lónìí jẹ́ kó mọ́fẹ́ yìí ṣàṣẹ wọn láṣẹ èdè ó ti ṣe yóò wá ṣọ̀pọ̀lọpọ̀ lágbára èdè àwọn ní ọdọọdún báyìí láàrin olóko ọdọọdún láwọn mọ̀ rí ọ ń pọ́dọọdún láàárọ̀ ọmọ òbí lórí àtọọdún báyìí láwọn mọ̀ rí ọba nínú rẹ̀ kó wà nífẹ̀ẹ́ yìí ṣàṣẹ wọn láṣẹ èdè lẹ́wẹ̀ ni ọlá Olúwabùkọ́lá mi Àbẹ̀bí Ọládàpọ̀ mo ṣe bí Oǹdó nílùú bàbá tó bí ọlọ́mọ eré àti wá rìn lóòndó ẹ̀jọ̀ ẹ̀mú mi dání òtórí ọmọ lọ́jọ́ ìbí òní ńlẹ́ ọmọ Oǹdó ẹ̀gì ọmọ awórin tún irọ́ ejínigbé nìyí ẹ̀yin ló máa rọ ìlágbẹ̀dẹ ọmọ arẹ́ ń jajá ògùn ń jajá Oǹdó bẹ́pẹ́ ìhùn ní jajá mú ọ̀jàjá lèmi ò mọ̀ pè yín o Oǹdó kan gbọ́dọ̀ jẹ́wé ìran bẹ́ẹ̀ ni ò sì gbọ́dọ̀ wá gbogbo bẹ̀ alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gba wọlé bàbá tó bí yín lọ́mọ wá pé dálẹ̀ kí n mọ́ lọ ejínigbé nìyí ọmọ adókọ lórí ìràwé kí yan rò mọ́ dà sí òṣòrùn gbẹ̀ngbẹ̀ àmì ìrèmọ̀gún ọmọ rọ̀ níyè ìrèmọ̀gún ló ti ń bọ̀ ló bá mọ́kọ́ dání èmi ló wà níbọn mọ́ṣùpọ̀ lọ́nà òkò òwò ẹni ọlá Olúwabùkọ́lá Àbẹ̀bí Ọládàpọ̀ mọ́nú tuntun rẹ lónìí wọ́n pé bọ́dọ̀ bá pọ̀dún pèrègùn amáwọ̀ tuntun bọ̀ wálé ayé ni ògo tuntun ilé tuntun ọkọ̀ tuntun lọ́bẹ̀rẹ̀ yóò fi jíǹkì rẹ̀ ò ní faṣọ pínpín ro kọba bẹ́ẹ̀ ni ò sì ní bá wọn fa ìsùn lògbà láṣẹ ìdùà wò ó tọ̀túntọ̀sí báyìí rẹ̀ lè fi ń kórè bọ̀ wálé bó ṣe mọ́nú tuntun rẹ lónìí rí ayé ọ̀ká ọ̀làwà ọ̀kan orin ò sì ní jẹ́wọ̀ rẹ̀ ò láṣẹ ìdùà gbọ́ ọwọ́ rẹ̀ ò sì ní kọ̀ǹsàlẹ̀ àpò ọbẹ̀ ò sì ní fowó kẹ́yìn lọ́rọ̀ rẹ̀ òkè òkè báyìí lẹ́yẹ ń fọhùn òkè báyìí ló mọ̀ lòun ní báwọn dèrò rẹ̀ láṣẹ ìdùà ọmọ lọ́jọ́ ìbí òní ò ìgbà ọdún kan ní